Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Was Wobi? Oh, and when we look at Ramallah, we can see that we pay Yahweh and Joko. Thank you very much.
Ni mo sina moda ni selade koya aburo baba suwo mi dina emi ati e a close mora wa gan inu baba iku baba suwe dun mi pupo pupo tode mi yabo yi mi nfi le baba suwe yi le nbi bayi even ninu le baba suwe mi bayi mo ni yara ti mo ni kokoro lowo ti mo ngbe pelu e iwaju to doju ko ko ma baje erun ti o fi sile na ko ma daru Kọlọrun ko ba wa gbe safefe ere iku na Kọlọrun ma se ni akufa laarin gbogbo awa ebi omi dina Roko temi ni Otunba Awofe Afolayin mo je ore fun Abatunde Omi Dina atujo wa ni club kan na ni o de je eyan gidi si mi tori pe a ma ko wa si ko du on lo je kemi ko wa ko du toro mo ba rigale mi on lo ko wa gbogbo wa gbogbo asasa elere ta wa n ko du Olé la fin débi ti wa na gbe nra le ta fin so rere nbe o je n to ba mi lokan je gan amọ ki Olorun ba mi fọrun kẹ igun to fi sile ko mo baje Oruko mi ni Alaja Adekunle Idera. Mo wa lara awon eyan to je eyan pataki si baba suwe. Kọlọrun ba wa forun ke won Mr. Nurudeen. Baba Tunde Omi Dina Kọlọrun ba wa forun ke won ko ba pa sise won re. Gbogbo asise amo se won Kọlọrun ko ba wa pare. Kọlọrun foriji won. Gbogbo aye ton din ninu egbe tampan Kọlọrun ko ba wa di. Kọlọrun ko ma se ku won ni akufa ninu egbe ko ma se lakufa ninu ebi ko ma se lakufa ninu awon lori awon omo won Kọlọrun da awon omo si fun won gbogbo aye ton ma din ninu ebi laarin awon omo Kọlọrun ko di fun won iyawo won na mo ladun Kọlọrun ko ba mi foriji ko ba mi forun ke ko ba mi pa sise ere ko da awon omo e si ko sa awon omo e lolu omo gbogbo omo ti baba suwe fi sile ati sola to wa la america na Kọlọrun ko ba wa sode layo ati alafia Kọlọrun ba laanu ko ma se ku baba suwe lakufa laarin enikan kan wa Kọlọrun ko ba wa foriji won lenkan si oruko mi ni Alaja Adekunle Idera tampa success Kọlọrun ko fa bawo ma ko hallelujah ah gba Kọlọrun de ko se nkan ta fe se
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Uswobi.